is the gospel? Kini hirere? Gospel is the good news. Ihirere je iroyin ayo. That Jesus brought. Eti Jesu muwa. That henceforth. Pe lati sisi yi lo. If you can believe him. To ba le ba gbo. You will not enter into condemnation. O ni lo sinu iparun. The gospel. Ihirere. In one verse in the scriptures, niese kan ninu bibeli, John 3:16, ninu iwe Johane oriketa ese kerindinlogun, explain how God, o salaye bi Olorun, loved the whole world, o se feran gbogbo aye, and he gave us his only son, o ti wa fi omo re kan soso fun wa, and anyone that believes in him, be enikeni to ba ti gbagbo, will not perish. Ko ni se pe, but have everlasting life. Ṣugbọn yo ni iye ni pe kan. Are you still there tonight? Njo wa ni bi lalẹyin. What we are saying is this. O tan so pato niyi. The Bible said in John 3:17. Bibeli so ninu Johane oriketa ese ketadinlogun. For has not sent his son to condemn the world. Pe Olorun o ro omo re wa sinu aye lati da aye lejo. But that the world through him might be saved. Ṣugbọn nipasẹ rẹ ki a le gba aye la. Hallelujah. Hallelujah. And the Bible says in verse 18, John chapter 3. Ni Johanu orikẹta kejidinlogun na lo tun tẹsiwaju. That he that believes. Wipe iwo to ba gbagbọ. On him shall be saved. Iwo to ba gbagbọ ninu rẹ. Ola. And he that does not believe is condemned already. Eyi ti o ba gbagbọ rara ti e ti ta patapata. All that we can see. Ohun gbogbo te le ri. Is what the grace of God can do. Ohun ti ore ofe Olorun le se niyi. Hallelujah. Amen. I'm trying to teach you some things. Mo n ko yin ni awon nkan kan. Before you begin to experience the power. Ki iwo gan ko to wa ni iriri agbara na. Jesus. Jesus. When he came here on earth and he started preaching. Nigba to wa sinu aye ninu ara to wa su. In Mark chapter 1 verse 15. Ninu iwe Mark orikini ese kerindinlogun. The first thing Jesus said. O wa koko ti Jesus so. He said the time is fulfilled. O ni akoko na ti to. The kingdom of God is at hand. Ijọba Olorun ku si dede. He said repent. O ni eronu piwada. And believe the gospel. Ke si gba ihinrere gbọ. The hope for man is the gospel. Ireti eniyan laye inu ihinrere lo wa. Now for this year's fire revival. Ninu fire revival todun yi. A wonderful topic has been chosen. Ani akole eyi to je agba iyanu o ni ayo. Power of the gospel. Agbara ti n be ninu ihinrere. What is power? Ki lagbara? Power is the ability. Agbara ni ki eniyan. To cause change. Ki eniyan le mu nkan yi pada. And we know that all power belongs to God. A si mo gbogbo agbara patapata ikawo Olorun lo wa. Hear this, my friend. Gbọ́ eléyìí ọ̀rẹ́ mi. When we are talking about the power of the gospel. Nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa agbára tó ń bẹ nínú ìhìnrere. We are talking about the power of God. À ń sọ pàtó nípa agbára Olorun ni. That is made available. Èyí tá a ti pèsè. Only to those. Fún iye àwọn. Who have received Christ. Tí ó gba Jésù gbọ́. Tonight. Lálẹ́ yìí. The power of the Lord will move round. Agbára Olorun yóò rìn káàkiri. Meeting with needs in the lives of those who believe Jesus. Yo, I'm a buy ni awon to gba Jesu gbọ pade. Hallelujah. Hallelujah. I have been preaching this gospel. Emi ti wa su ihinrere yi. For 33 years. Fun ogbon odun o le meta. All over the world. Kari gbogbo agbaye si ni. And I know it works. Èmi sì mọ̀ ó dá mi lójú ó ń ṣiṣẹ́. I know it is the truth. Èmi mọ̀ pé òótọ́ pọ́nbélé ni. I have seen life transform. Èmi ti rí ayé àwọn èèyàn tó yí padà. Several dead people being raised up. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ gangan tá a sọ di èèyàn pàtàkì.
attacking. The cripple walking. Àwọn tí ò lè rìn, wọ́n ti dé wọ́n rìn. There's not, I have not seen. Kí? Because power belongs to our God. Ìdí ni wípé Ọlọ́run ló ní agbára yìí. Hallelujah. Hallelujah. The only hope for mankind. Ìrètí kan náà fún ènìyàn. Is Jesus. Jésù ni o. Is the ark of God for today. Ó ní ọkọ̀ Noah ti ṣìṣin yìí. Ensure you are in that ark. Rí wípé o wọnú ọkọ̀ náà. It's very very dangerous. Ó léwu. To live outside of Christ. Kó o má wà nínú Kristi lákòókò yìí. That when you are outside of Christ. Tó o bá sí nínú Kristi. Hallelujah. Hallelujah. Glory be to God. Ògo mà ní fún Jésù. Now hear me. Ẹ gbọ́ mi. The Bible said. Bíbélì wípé. Romans chapter 8 verse 1. Ìwé Rómù orí kẹjọ ẹsẹ̀ kínní. He said there is therefore now no condemnation. Ó ní nísinsìnyí kò sí ìdálẹ́bi. For those who are in Christ Jesus. Fún àwọn tí ó wà nínú Jésù. Those who do not walk according to the flesh. Àwọn tí kò rìn nípa ti ara. But they are walking in the spirit. Ṣùgbọ́n wọ́n rìn nípa ti ẹ̀mí. When you have Christ. Tó o bá ní Jésù. There is no condemnation. Kò sí ìdálẹ́bi fún ọ. John chapter 5 verse 24. Ìwé Jòhánù orí karùn-ún ẹsẹ̀ 24. I want you to mark that in your Bible. Mo fẹ́ kó o fà mí sí nínú Bíbélì rẹ. That is the good news. Ìròyìn ayọ̀ náà nìyẹn. Jesus said. Jésù wípé. He who hears my word. Ẹ̀yin tí ẹ gbọ́ ọ̀rọ̀ mi. And believes in him who sent me. Tí ó ti gbàgbọ́ nínú ẹni tí ó rán mi. He said three things will happen to them. Ó ní ohun mẹ́ta ni ó ṣẹlẹ̀ sí wọn. He said that person will have everlasting life. Ó ní ẹni yẹn yóò ní ìyè àìnípẹ̀kọ. That's number one. Èkíní nìyẹn. Number two. Èkejì. If you believe in Christ. Tó o bá gba Jésù gbọ́. You will not come into condemnation. Ó ní wá sínú ìdálẹ́bi. Number three. Ẹ̀kẹta. You will pass from death to life. Ó wà ré kọjá láti inú ikú sínú ìyè. This is the truth. Òótọ́ pọ́ńbélé nìyí. Now let me tell you something. Ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín. Satan will not want you to know some things. Àwọn kankan wà tí èṣù ò ní fẹ́ kó o mọ̀. He wants you to be in ignorance. Ó fẹ́ kó o ya òpè lórí wọn. So that he can push you here and there. Ó lè máa tì ọ́ sí ìyìn àti sọ òun. But Jesus said. Ṣùgbọ́n Jésù wí pé. John 8 verse 32 and 36. Ní Jòhánù oríkẹ́ jọ ẹ. He said you shall know the truth. Ó ní wà á mọ òtítọ́. And the truth. Ó ní òtítọ́ yìí. Shall set you free. Yóò sọ ọ́ dòmìnira. Now listen, I came from Ijebu. Farabalẹ̀ láti ìlú Ijebu ni mo ti wá. Some years past. Fún àwọn ọdún kan sẹ́yìn. If somebody of if you offend someone. Tó o bá ṣẹ ẹnìkan. And he said, I will go to Ijebu for you. Tó wá sọ fún ẹ pé màá torí ti ẹ lọ Ijebu. Immediately you begin to beg. Kíákíá máa bẹ̀ ẹ́. But the story has changed. Ṣùgbọ́n nǹkan ti yàtọ̀. The power of the gospel now is in Ijebu. Agbára ìrere báyìí ti wà nílùú Ijebu pàtẹ́wọ́ fún Jésù. Now look at me well. Wò mí dáadáa. I am a principality in Ijebu land. Èmi gọ́ọ́gọ́ àjọ̀gùn ńlá fún àwọn èṣù ni èmi jẹ́. They know me all over. Wọ́n dá mi mọ̀, àwọn ogun Ijebu dá mi mọ̀. When two powers meet. Tí agbára méjì bá sì pàdé. The lesser power must bow. Agbára èyí tó kéré á tẹríba fún agbára ńlá. Jesus' power is super power. Ṣé agbára Jésù agbára tó ń borí lọ́jọ́ kọjọ́ ni pàtẹ́wọ́ fún Jésù. Hallelujah. Hallelujah. When I came into Ijebu. Nígbà tí mo dé Ijebu. Over 20 years back. Bí ogún ọdún sẹ́yìn. It was 2 weeks before the Agemo festival. Ọ̀sẹ̀ méjì sí oro Agemo ni àsìkò tí mo dé síbẹ̀. I was already a believer. I was already a believer. Mo ti di onígbàgbọ́ tó gba Kristi gbọ́. So when I came.
Nígbà tí mo débẹ̀. I begin to hear different stories. Mo bẹ̀rẹ̀ sí gbọ́ àwọn oríṣiríṣi ìtàn. How the Ajemo caused some people to die. How he caused a church the world collapse. How he killed this person. How the Ajemo killed that person. Àwọn ìròyìn ibú tó sọ ni pé bí Ajemo ṣe pa ẹnìkan tó yájú sí bí ó ṣọ́ọ̀ṣì kan tó fojú dí bó ṣe ṣépè fún tí ògiri wó lulẹ̀. Àwọn oríṣiríṣi ìròyìn. So I begin to make inquiries. Èmi wá bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí lábẹ́lẹ̀. Is this thing true? Sóòótọ́ ni sá. Brethren, 80% of the story we are true. Mo fẹ́ sọ fún yín, ìdá mẹ́jọ nínú mẹ́wàá rẹ̀ òtítọ́ ni. I went back to God. Mo wá padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Is anything as powerful as Jesus? Mo wá ń bèèrè, ṣóun kan tún wà tó dún lágbára bí ti Jésù ni. No. Ẹni kúkúrú kò sí. And the Lord told me. Ọlọ́run wá sọ fún mi. I will show you the secret behind the Agemo's power. Èmi ó wá fi àṣírí èyí tó wà lábẹ́ agbára tí Agemo ń lò fún ọ. And after several days. Lẹ́yìn ọjọ́ pípẹ́. God told me the power of the Agemo is here. Ọlọ́run wá sọ fún mi pé agbára èyí tí Agemo ń lò ó ní ẹ̀rù. He said, go and teach my people faith. Ó ní lọ kọ́ àwọn èèyàn mi bí èèyàn ṣe fi ìgboyà nígbàgbọ́. He said, where there is faith. Ó níbi tí ìgbàgbọ́ bá wà. There is no fear. Ó ní kò í sí ìbẹ̀rù níbẹ̀. Hallelujah. Amen. I was in the scripture union then. Nígbà náà mo wà nínú ẹgbẹ́ àwọn oní bíbélì. And I started to build up the people. Èmi náà wá bẹ̀rẹ̀ sí ń kọ́ àwọn ènìyàn. And I was praying for an encounter with the Agemos. Èmi náà wá ń gbàdúrà pé Olúwa mo fẹ́ kí èmi àti Agemo yẹn ká tẹ̀ ní àǹfààní ká fojú kojú. One day. Ọjọ́ kan. It was Wednesday. Ọjọ́rú ni Wednesday. There is this Holy Trinity Anglican Church in Obalende. Church tí wọ́n dárúkọ yẹn níbẹ̀. I was preaching having a Wednesday revival. Ní ọjọ́ tá a wí yìí, mo ń wàásù níbẹ̀. I have been doing it regularly. Mo ti ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀. There are supposed to be over 200 people at the revival that day. Àwọn tó ń lọ sí bí igba ènìyàn ló wà níbẹ̀. They are supposed to be. Ó yẹ kí wọ́n tó igba ènìyàn nínú àwọn tó yẹ kí n bá sọ̀rọ̀. But on that day. Ṣùgbọ́n ọjọ́ tá a wí yìí. Only 42 people prophet came. Àwọn 132 péré ló wá níjọ́ náà. I say what happened. Èmi wá ń bèèrè pé kí ló ṣẹlẹ̀. You don't know sir that today the Agemo is coming out. Wọ́n wá sọ fún ìránṣẹ́ Ọlọ́run pé ṣé ẹ mọ̀ wípé òní la Agemo máa ń jáde ni. Mo wá nípàdé ọlọ́jà àtàsí ní báyìí o. Kí ló kọ Agemo àti ara ṣọ́ọ̀ṣì. Then I was now thinking, what concerns the church members and the Agemo people? And they say that any woman who sees the Agemo with his load will go and die. Wọ́n wá sọ wípé obìnrin-kóbìnrin tó bá ti rí Agemo báyìí lójúkojú yóò kú ni. And moreover, sir. Pé tẹ̀síwájú sí. This road, there is a, this is the church hall, there is the wall of Ijebode Grammar School. He said, this road, Abeokuta Road, the Agemos, about 2 or 3 of them will pass through this place. Wọ́n wá ní sí tẹ̀síwájú sí Agemo yẹn yóò gbà wájú bí ìkọjá tó sì ń ṣe ẹ̀gbẹ́ ibi tí wọ́n ti ń wàásù. Hallelujah. Hallelujah. I changed my topic that day. Níjọ́ yẹn, àkòrí. I began to preach on the Almighty God. Àkòrí tí mo fẹ́ bí bá wọn sọ̀rọ̀ mo wá yí. Bẹ́ẹ̀ sí sọ̀rọ̀ lórí Ọlọ́run alágbára. And I told the people. Mo ti sọ fún àwọn ènìyàn tó wà níbẹ̀. If the Alágẹmọ pass. Tí Alágẹmọ tó bá ti ń kọjá. And you look at him. O wá wò ó. Especially you women. Pàápàá ẹ̀yin obìnrin tẹ̀wà níbí yìí. If any of you have headache. Tí orí lásán bá fọ́ ìkọ̀kan nù yín. I will burn my Bible. Bíbélì tí mo gbé wá ló gbójo. I will to preach Agemo all over. Agemo yìí ni màá wá máa fi wàásù kiri. I am telling you a life story. Ohun tó ṣẹlẹ̀ ni mo ń sọ fún yín. I was put preaching faith into them. Mo bá bẹ̀rẹ̀ sí wàásù. Mo ń wàásù ìbéniró fún wọn. Suddenly. Lójijì. I hear some noise. Mo gbọ́ àwọn ariwo kan. A whistle. Wọ́n fún fèrè fò. Some noise. Àwọn ariwo. I saw one man in red. Mo rí ọkùnrin kan nínú aṣọ pupa. As I look. Bí mo ṣe wò. Ó fẹ̀rẹ̀, ó kú fẹ̀rẹ̀. He said he. Ó wọlé o. He was moving with flamboyantly with confidence.
A man that is not a man, he will peace for